ìràwọ̀ kùtù ọmọ màrí elétí ìjọba rèé elétí ọ̀fẹ́. Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́ láti sínsìn lọ. Dádì ṣe fẹ́ kí n kú ni. Torí ọ̀rọ̀ kú tó máa fi ń dẹ́rù bà mí, mi ò ṣáà láìkẹ́. Alámòjútó generator. Yeah. Má ṣe. Generator man. Ìṣọ̀lá, ó máa lókìkí o. Generator. Àmì máa. Ayé sì máa pín sí ẹ dáadáa. Ó sì débi báyìí mi and mo fẹ́ wúlò fúnra mi. Hello, good afternoon. We went to the same university. The same university? Yes, sir. Okay. Kó o má dẹ̀ lo agbára, má jẹ́ kí agbára kó rúbọ ẹ lójú. Kí ló tẹ fi máa sọ̀rọ̀ yìí fún mi bò? Ṣé bí mi nìyẹn ní tí n bá sọ fún gbà? I'm just taking my time láti wo gbogbo àwọn ọkùnrin tí wọ́n bá mi sọ̀rọ̀. If you want to smile, smile like an African. If you want to cry, cry like African. Kí ló sọ pé ṣe mọ́ mi? Ṣé bàbá Ìṣọ̀lá sọ̀rọ̀? Máa para mi sí yín lọ́rùn ni. Kí la bá lọ, kí la bá bọ̀. Kí ló kò sí jáde ní? Mo nílé. Sọ̀tọ̀ ọdún fílẹ̀ ẹ̀kọ́ ọkọ̀ọ̀kẹ́, iná sọ́rí lẹ́fẹ̀ẹ́dú, àkàtà yẹ́rìyẹ́rì. Kò tí ẹrú tèmi, owó ti kúnlẹ̀ àbí. Ìṣọ̀lá, ELEMURE.